out of line, you can't even know. Tori, as a journalist, Uncle Ali, the content analysis and critical analysis of folktale, playwrights, and what have you. I'm going to go to the hospital. Je vais vous dire que vous avez fait ça. Et puis quand vous avez fait ça, vous avez fait ça dans le TBS, le match. Vous avez fait ça dans le honneur. À Cocogne, that was 60% of my coming. The remaining 40%, maybe I'll be able to see some of you. Jama, vous avez fait ça. Mais on a tiré quand vous avez fait ça. Kini da o da waka na Ibrahim Chata Kini mo fi na so fun wa o so fun wa nipa pe Olorun o se gbeja Muslimi lo appointment kan wa den bi se o wa ni appointment ye belongs to actually happen to be a Christian o wa try lati divert e pe ah omo ya muslimi yen ni ohun ma fun olohun wa da gbo alamu ye o nitori pe kini ore elomi o gbe fe elomi lailatu nisfu shaaban oru atuyan kadara ni is about 15 weeks 15 days before Ramadan in 2016 or 17. Remember vividly. Ti a se agba na ni mosala se wa ni since o. Mo wa so njo lo pe mi o ni wa si tin fe se fe yan le. Mo fe ke lo wo oja aye 1 2 3. Awon wo njo ara n pe a. O tun ni abai tun pe dede ni. Kilo kan wa si pelu oja aye laila illallah won para gbo pe en to ko story na to the tip pe ko si laye mo olorun ma jade ka bi ya mo da kini mo fe mu dani fun ambe o na ni nibati abdul latif adidi meji pela won ga nbe to wa ba afa ran rorun afa leru ta afa wa lo fe sha na e pe Abdul Aziz bo ti lo aye e ko lu je ko ma lo yi awon kan ti pa nba ti o lo dada won ti pa lowe ta fa wa fun ti ra pe ko lo ri olorun an fi won bawo lo ti se ma bawo la aye e kan ti se ko lo bawo lo je ko ri la ilaha illallah to wa sun to wa ri le pe awon kan ni won fi o kan keji wọ́n ra kádàrà tòun lọ́wọ́ ṣé kìí ṣe ìyá khalidi náà ló ta àjọ ìrìnà tí wọ́n fi náà wọ́n jọmọ́ àáfàá tó máa ní ibi ní mo ń bọ́ ni ẹ̀wọ̀n pé àwọn lè ríra padà kí ló lè fi ra padà àfàdúà ẹ̀yìn kan ṣe ti ẹ̀yìn o mọ the death of what you are passing across is a very unique message. Ẹ̀ta wá fún lórúkọ Ọlọ́run pé kó wá lọ́ba tẹ̀síwá kí ló ṣe ń dáná òun ló sùn lọ. Àáfàá rẹ̀ sọ fún pé má jẹ́ kí òun gbé má jẹ́ kó gba ojú ẹ̀ kọjá o. Ṣùgbọ́n ńjọ yìí ó kàn sùn lọ ni láìlà ìlọ́lá. Mama jẹ́ ìsúnlọ́.
mi na lala le emi le ti koja nbe pe ki lo nse nbe imi mo wa me ti mo lo nbe ngogo me wa gbe yo Ramadan the 20th edition ni eni kon si wa ju ni bere lati di je ka won eyan mo pe a ki fi gogo orusun gogo eni ba fe ga laye ko godo fi gogo akati mejo nu oru e ko godo fi sun gogo eni ba fi sun ko ni ga tori pe kini oro oru yato soro osan awon agbo kan wa a le se laaro oru la le se agbo la soro bayi pataki agbo asise jama pataki la agbo agbo anabi wa muhammad sallallahu alaihi wasallam ani kadara ti siwaju ka to daye e da gbero owo to gundo pa lai ba kadara te da oleja kadara wa ti gba waju wa nje ni gangan te mo ba tolorun ti ko kadara wa fun wa iba ta wa lo mo osu marun ninu ya wa omo osu marun 20 weeks si 25 weeks tell me 30 weeks lolorun ti kadara gbogbo to fe lo laye awa dini aye tan eyo kodi kanu kuyo 6 months ko ninu ojo ori e deni igba ni olorun ni ko kadare o wa dini aye won sale kita kita anabi wa ni la yughayyiru allahu alqadar illa bi du'a kusin kaka to le yi kadare pada aya fi adua adua lo le yi pada adua lo le yi pada àdúrà lórí ṣe kíni ló lè yípadà nínú àwọn eré yípa náà tí fẹmi adébáyọ kan bá ń wọlé ẹnu mọ́fí àwọn akọ́ṣòwò náà nìyí òun àti ìyáwó ló ṣe yẹ iná ìyàwó bàbá lóore ló ṣe yẹ lórí ọ̀rọ̀ jáde ní kó ṣe sàárà sàárà lẹ́yìn kó ṣe jọ́nà ọ̀pọ̀ sàárà kí ló máa ṣe kọ́ ń lọ́n tó wọn ni bó ti lọ pọ́ wọ lọ́wọ́ ni àdúà àti sàárà wọ́n jọ rìn. wọ́n ní obìnrin obìnrin láàárọ̀ yàtọ̀ ṣẹlẹ̀. ẹ̀yin kò máa ṣe dàgbé from one location to another ẹ̀ lè má ti rán tí ìlú ìgbàgbọ́ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá náà ẹ̀yin náà máa lò ó. pàtó yàrá òkú kó mo di múntẹ́ láti ṣe tó máa fi da ilé òní pé ẹ̀yin náà ti rí ni ẹ̀dọ́ ọ̀nà òun gbà tó ń bá pè é àdúà ọba ń lọ sọ́dọ̀ arábìnrin àdúà ò ní ìdí pé kí ìyẹnṣẹ́ ní èmídìọ̀ bìtúwì ní àgbà kọ́lọ́n tó gbàdúrà ẹ̀ kí lọ́ lọ́run ní ìlúkọ́lọ́ kí lọ́ lọ́run ní ìpá lọ́dọ̀ wa sincerity. ẹ̀mí ládùúrà òun gbà ó kó tà ní ìránṣẹ́ tí ẹ̀kọ́ bá ládùúrà òun gbà ẹni kó wà ní ẹ̀ ṣáàni ẹ̀ ìdásẹ́ tó jókòó tì ẹ̀yin lẹ́tọ̀ wá bí n ṣe star dọ̀rọ̀ ayé àṣà ẹnìkan blow tẹnìkan blow ṣé bí tẹnìkan ti ṣe wá blow ẹ̀ ṣé inú ẹ̀ dùn sí. kọ́tà ní ìránṣẹ́ òkò tẹ̀lé ìránṣẹ́. ó dára máa ṣe fún oníkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ẹ̀mí lọ́dúnrà òrùpa kọ́tà ní ìránṣẹ́. ṣe béèyàn ni jùmọ̀kẹ́ oníbírẹ́dì fọ́tò yẹn ibà wà kàn ó lè jẹ́ wà ká pàṣẹ lómi máa ṣe náà ni òun náà láfẹ́ òun náà need ṣùgbọ́n lómi àwọn bá need role ló ń fẹ́ ṣe need role ló ń fẹ́ ṣe má dààmú ara ẹ̀ náà ní kò pépè. àdúrà àìmúrú nísà. àdúrà mírèkù làdúrà ẹ bá ń gbọdá. kúrú náà ní alíbùsẹ̀ yìí dáná musa àrí ìṣẹ̀lẹ̀ àrùn. anábì musa gbogbo ara rẹ̀ mọ̀ pé a bitter pill of Allah ni wọn àtọ́nà òjò máa ń sọ̀rọ̀. fàkọ́dé àtàtì ilé yìí ni mo rà tó. obìnrin kan wà lọ bá anabi ìwà musa. wọ́kọ́ láti lọ wù ní orí ìlọ pẹ́kà. ó yí ìwà musa bá mi bẹ ọlọ́run. ọlọ́run bá mi bẹ òkè tó bá dé òkè sinai bá mi sọ fọlọ́run bẹ má gbàgbé mi bẹ̀ pé kọ́lọ́run fún un lọ́mọ. fàkọ́ lọ sí yìí ló ní musa yẹsẹ̀ ánú ńlá. nígbà tó débẹ̀ musa ń
arabinrin kan ni ko ko ba ko ba un beere omo lowo e o aha wa bi ma anna sayyida da musa alayhi salam kalimu laika na rabbul izzat tabaraka wa ta'ala yaqulu ya musa Allah wa so fun arabin musa da la pe wo musa o aha arabinrin yi inni katabtu wa hakima emi olohun jo ti ma ko pe o ma wa ni aye mo ko wi pe she's going to live life as a barren koni bi mo laye Allahu akbar ala oni ki Musa so fara bi nabe aha fa ni da ma atati ilayhi mar'atu fa qala laha ngati anabi Musa le lati oke Sinai to ti lo be lohun arabiri lo ba anabi Musa pe nje ba mi ran titi se mi follow fa qala laha Musa wan so fun arabiri nabe la kan sa'alitu Allah laki fa qala rabbi olohun ti ba ohun ti be lowo olohun ba mi fun e o ṣùgbọ́n tó lọ́run sọ fún òun ni pé o ò ní bímọ láyé àgbọn ló máa yà láyé lákọ̀ọ́kọ́ lọ́dún kìíní ọdún kejì bẹ́ẹ̀ náà ni ìdáhùn yẹn náà lọ́bẹ̀ lọ́dún kẹta bẹ́ẹ̀ náà ni torí pé kò sásìkò gbogbo ọgbà tí anabi Musa sọ fún arábìnrin pé ọlọ́run ní o ò ní bímọ láyé lárábìnrin yìí lọ́run lé padà tó ń gbọ́nà ẹ̀wọ́ iṣẹ́ gbọ́nà ọba ìyọba tí ò ṣeé gbèjà ni ànábì ọlọ́run ni arábìnrin yẹn rán sọ ọlọ́run ọlọ́run sì ń sọ fánábì ẹ pé kò sọ̀rọ̀ ọdún tó ń bèèrè arábìnrin yẹn now retreated in her inner room ó wá ń sọ fọ́lọ́run pé wọ́lọ́run yàrá yìí mú kọ́dí sábà kátí ra àmọ́tòkà kú dé ráti ìwọ ọlọ́run ìwọ ló kọ́ fún mi lọ́tọ́ pé òun ò ní bímọ ṣùgbọ́n wọn náà ló sọ pé ìkẹ́ ẹ̀wọ̀ ọlọ́run ó ti gba wájú gbogbo ohun tó fẹ́ kọ́ fẹ́ dà ó ń pe ọlọ́run bẹ́ẹ̀ ọdún kìíní ọdún kejì ọdún kẹta ìmọ̀ ọlọ́run wá dá arábìnrin lóhùn. Àtàtì ìmọ̀lẹ́ ọ̀dì ìlọ́sẹ̀ yìí nàmú sa yìí nàmú sa wáyé àti àmì ìlú Tíkúlá. Ó wá lọ bá Musa padà. Ó wá gbé ọmọ dání pé ìwà ànábì Musa mo gbé ọmọdé mo fẹ́ kó o bá mi dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba rẹ. Fọ̀sálà Musa. What an irony. Musa wá ń bè lọ́wọ́ ẹ pé. Mi ni àyìnbá ara máa kì. Ṣé o lọ adopt ọmọ ni àbò kidnap ọmọ? Ọkàn láti ní àwọn ti ìfúni. Ó wá sọ fún Musa pé ọmọ òun ni ìfúnra òun lòun bí òun rú fóṣù mẹ́sàn-án òun sì sọ. Fọ̀sálà ni ọlọ́run mi Musa wa kò tí ìtásìkò tẹ kí Musa sọ kóun fẹ́ lọ sọ́dọ̀ ọlọ́run ọmọ àlá Musa bá gba ọ̀rọ̀ ọlọ́run pé kò dá gbọ́ kí ló ṣe náà wáyé ààrẹ ìdánwò ọdún náà kí ló ṣẹlẹ̀ náà. Kò ń tẹ̀lé ìkàjáfúta láti máa ń. Ìwọ ọlọ́run ló sọ fún yín pé o ti kọ arábìnrin yín pé lẹ́yìn tó bá ti bí òun òun ò tún ní bímọ. Olóhùn wa arábìnrin ìgbọ́mọ wa bá òun kó ló n fẹ́ kó ìwọ lọ́run ṣàlàyé fún mi. Kọ́ láti kọ́ àwọn ọkọ̀ báyìí kẹwàtà àlàyé náà kọ́ láti. Ọlọ́run wa sọ fún Musa pé ìwọ Musa àbẹ̀mí ọlọ́run ti ń ṣe ni mo ṣe yìí. Arábìnrin tí ọlọ́run tí ìwọ Musa sọ̀rọ̀ ń pẹ̀ fún mi. Ìyá ọ̀rọ̀ yìí mú. Bí wọ́n ti ń sọ fún yẹn, kò gbé ọkọ ẹ̀ kúrò lọ́dún ìmí ọlọ́run pé kò ẹnìkan tó lè ṣe àfẹ̀mí náà ni mà ṣe náà. Kọ́lẹ́tì yọ̀rọ̀ yìí mú sábàkà ràhámà tí kò dára tì í. Bẹ́ẹ̀ ló ń pè mí ọlọ́run pé wọlọ́run ìkẹ́ ọlọ́run your mercy had preceded whatever you have predestined for me. Ṣebí wọn kọ́ ìkẹ́ ọlọ́run sì ju tó kọ́ lọ fẹ́mi náà tèmi bẹ́ẹ̀ ló ń sunkún sún wọn lọ́run lọ́run. Ọba tí kò gbàgbé ànábì mú wọn. The power of Duha. Why you me no me? I'm going to call this is a very big bag. To my neighbor, going alone to see Shibima,
to ba pe Olorun, Olorun le pada fun lomo. To ba struggle to lo from one location to another, ti director so pe won ti e fe roju e, ko da ki producer so pe ka mi do ni arun lo ma ko ma do woru ni, to ba n ba Olorun soro ninu ni Olorun a gbe ogun ijade. Tora dua lo le se gogo o adura la le se ta le fi bare adura la le se ta le fi roju re o so to ta le se tora adura adura la le se ta le fi bare oro lo nti aje afiti ani kasha la ifun ara ni the importance of prayer pataki to wa ninu kasha adura eyan mo ya mi ta wa wa mi me wa gbe Ramadan yi oru to lo nba ma ngadua ni o oru te yan le fi sere ni o oru te yan gbodo sun ninu e ni o ire po pupo ire bori iyi oru yi po pupo me wa to gbe Ramadan oru ta wa mo laika ko ti so sọkalẹ̀ sí sọmọ ayé wọ́n mọ̀ lé kú àdúrà ọ̀ fáwọn mùmìnì ní tó bá ṣàìsùn tó tẹ́wọ́ sọ́dọ̀ ọlọ́run ọba àbúrò fọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ ọlọ́run ni pé bá ń fẹ́lẹ̀ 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 ní marina car park tup à ń ṣàdúrà lọ́wọ́ báyìí gbogbo ẹ̀tọ́ ló ń bá fún nígbà láàyè láti aago mọ́kànlá àbọ̀ sí mẹ́ta òru òun bẹ ọlọ́run kí ni ta fi bẹ ọlọ́run lọ́dún yìí òun náà ni o allah reconsider me with your mercy ọlọ́run tún ètò gbésí ayé mi ṣe pẹ̀lú àánú ọlọ́run ohun tó mú mi mú eléyìí wá lọ́dún yìí òun náà nítorí arábìnrin tóun náà pe ọlọ́run pé sábà kan tí ra amọ́túkà kúdé rà tí ìkẹ́ẹ̀wọ́ ọlọ́run ọba your mercy preceded whatever you have written for me. orí kàánù ọwọ́ kan ṣe tẹ́lú mọ́ta àdúrà láti ṣe orí kàánù ọwọ́ kan ṣe tẹ́lú mọ́ta àdúrà láti ṣe náà ní ìwọ́jú kàtẹ́. Pẹ̀lú ẹ̀ náà.
Gbogbo olólùfẹ́ Fatia. Allahu Akbar. Ẹ bá ń tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run bá Allah. Bismillah ar-Rahman ar-Rahim. Mi fọ̀ dínkù. Ẹ yọ̀ ọ̀dà fún mi o. Torí ti bá ti ṣe lọ́wọ́ yìí, wọ́n retí mi ní Mẹ́lá ṣe fún Tarawih. Bismillah ar-Rahman ar-Rahim. Bismillah ar-Rahman ar-Rahim. Bismillah ar-Rahman ar-Rahim. Bismillah ìbàdàn sílé náà wà ní tàbárakà ìtọ̀ nínú ya sì sọ fún náà káàfù àwọ̀yà àìsọ̀ kífà àyàtúnà ha mi ma àìsí kọfù ìmọ̀ àyàtúnà fásà àkífì ká ọmọ lọ́wọ́ wà wà sẹ́bí òní alì ọlọ́mọ ya mú yíya wọ fàtí wà ya dáfẹ́ là fàtí wà ya wà kí ẹ mọ̀ká fàtí wà ya mọ̀ wílà lọ fàtí wà ya wà líyà láàfi wà lọ́mọ̀ fàtí sọ́ni àlà àmàlè ká tàbí àbíyá nusrati wa aizina allahumma min nazarati shayati wa nasawati salati wa inati al-babi wa ma'anati tawbi wa ma'adati al-adi wa udiwani al-mu'adi wa qalbi al-galibi wa salbi salibi wa iyali mu'tali wa gayli mu'tali wa ajirina allahumma min jawri al-mujawiri wa mujawirati al-jahiri wa akufa anna akufa daimi wa furujina min tulmati dalimi wa nipirna bi rahmatika fi ibadika salihi اللهم عدنا في تربتنا وقربتنا وغيبتنا وعوبتنا ونجعتنا ورجعتنا وتصرفنا ومنصرفنا وتقلبنا وتقلبنا ومنقلبنا وافسنا في نفوسنا ونفائسنا وعيرنا وعرادنا وعدادنا وعدادنا واسكالنا ومساكننا وعولنا وعالنا ومعالنا وعولنا وعموالنا ولا تدهك بنا تغييرا ولا تسلط علينا مغيرا واجعل لنا من لدنك سلطانا نصيرا اللهم ارسلنا بعينك وعونك وابسطنا بامنك ومنك وتولنا باختيارك وخيرك ولا تكلنا الى اقلعه غيرك وهب لنا عافيه وارزقنا رفاهية غير واهية وكفنا مخاشي الهوائي وكنفنا بك وثائر العلائي ولا تسفر بنا سرى الاعدائي انك سميع دعائي إيش لا أولى ولا قوة إلا أدو أنا تيكا تريما تي مملينو لي ونا لي عبد الواسي ودتولا ولي أدو أي تيكا أفضل مبالا كو تيكا تروما البركة لي إني البركة لي بابا البركة لي ألو البركة على تي ألو ما جي بكو نيمي أكو ششلو ما يوجينا فتيا كاكا كابينا مطارا على نفول الله Let's go.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
bo se to to ba pariwo Olorun elemi ati wa soro siamu leyi Allah,
Allah.
tu vas bien qui non mais avec ton tour on est capable de faire on est dans moi Oh, Jesus, listen. Ah, that's true.
je pas Amina. Amina. Alors, Kazim, what's your name? Look here, bro.
ìjọba. Wọ́n gbọ́ ọ lóòrùn. Aṣọ yóò rò ní. Àmì ni kò fẹ́. Ẹ ò ní tí àgbẹ́ka ló máa sọ. Ṣọláwà yìí. Ẹ ẹ ní ọdún tó dẹ́fọ́ lọ́run. Alhaji wa kọ́sà. Alhaji lati Fatu. Sadiq Adeleke. Alhaji lati Fatu. Sadiq Adeleke. Àwọn lè dúpẹ́ fọ́nà ọ̀hún. Pẹ̀másíà, ọ̀rẹ́ jẹ́ ṣí. Ìbẹ́sẹ̀ sí. Bùdámi Kazi. Irọ́ òkè. Olùgbò Ṣáàmù. Kéèsì Ògbọ̀. Alhamdulillah Rabbil Alamin. Alhamdulillah. Tọ́, mo fẹ́ kí Alhaji wa Bọ́lá ti tẹ́ sàlámì sí ṣù àrọ̀. Alhaji Bọ́lá ti tó sàlámì. Ṣé sí ṣù ni àmì ṣá? Ṣí. Sánsì. Alhaji Bọ́lá ti tẹ́ sàlámì sánsì àrọ̀. Oh, oh my God. He is so gorgeous. Alhaji. Ṣọ́ọ̀kì. Ẹ ṣọ́ọ̀kì báyìí. Ẹ ẹ jọ. Ẹ ẹ fi ẹ fún ọ. Irọ́ yìí pọ̀ jù ní ìlà. Ẹ máa ṣe bẹ́ẹ̀. Wọ́n ń bọ̀. Bàbá mi máa sá sọ̀rọ̀, wá sí ṣí mi tán. Ṣe fún gbogbo wa àti gbogbo àti àwọn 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 àwọn
بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على سيدنا محمد. صلاة تنجينا بها من جميع الأهوال والآفات. آمين. تفضلنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات. آمين. وترفعنا بها عندك على الدرجات. وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة. إذن صلى الله عليه وسلم صلى الله عليه وسلم إذن صلى الله عليه وسلم صلى الله عليه وسلم إذن صلى الله عليه وسلم صلى الله عليه وسلم أجوا فتيا أوكي يا يونس ميلاري بجبري أجوا فتيا أجي مصطفى أجا فتيا لا نسجد أما بابا يا يونس ميلاري شجمنجي sallallahu alayhi wa sallam moki mo ka fa ti wo wa kale latori pe fa ti aju abdurrahman ti wo se wa bi e ba je leko ko bodo tu si oro kankan afa ti se wa si fun wa كل شيء حق فعليه حق وكما مي وتيه فغدو بفو وبالي ده ما بي وفو ني وو اجا وافتي اي وو ني اني ما بيلي ني نيتوري بوغو اوا اوكيشنز وا لراجا وا ما اتند بلوا اوا يا وا اجا وا فالي اتي بوغو وا به اتي اجي وا مصطفى هنا ti aba laye fun ta wa debile ni e o gbe iwo ni e be o ba ti gbe wo na ara topic ti won so le ni ni abi igba mo ki aje wa abdul wasi basuma mo fi baba se salati ki won mo fi molana shika adam ki won ri allah ta'ala anhu mo ki re salati ati mo gbo awon mi na ti joko yi pa wa ni apamara olorun ba ti gbo yi amen ni won ni ki se ko soro kankan ma ben ni pataki adua ni topic ti won treat qali yastajibu li wal yu'minu bi la'allahum yarshudun qali yastajibu ya ba ya na ni ti sadua qali yu'minu bi ya to gbe yen na ona to la dua eji ni yao ewali 2 plus 10 oje 12 la ilaha illa allah amin allah tabatun eji la na wa pada muhammad rasulullah sallallahu alaihi 12 plus 2 plus 12 oje 24 ibatalo la inan so la ilaha illa allah eji la pere la se fowaja wa fetia balogun tori awon ni okunfa ijoko ile ni oba to fi ona my love biru eleyi ore nla ni ore na olorun ko ma fi to yin amen ola joko awon afa awa ni bi amen ola joko gbogbo awa lare olorun na ni bi amen ninu gbogbo wa olorun ba se fun aja amen la ilaha illallah wajhala kasi e kana muhammad rasulullah na kasi mejila awa ki fatia meji si fa allama annahu la ilaha illa allah la ilaha illa allah la ilaha illallah
سبحان ربك رب العزة عما يصفون.